táwọn èèyàn fi ń sọ pé gómìnà Adeleke fẹ́ darapọ̀ mọ́ APC. Adeleke Fúnrarẹ Ṣàlàyé òkùnkùn kò ní kùn kí onínú má mọnú rẹ̀ bó ti wù kí ẹnu aráyé máa wí tiwọn tó. Ó jọ pé bẹ́ẹ̀ ló mà rí fún gómìnà ademolaadeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó tún ti kéde báyìí pé òun kò lérò láti di ọmọ ẹgbẹ́ APC lábẹ́ bó ṣe wù kórí o. Adeleke ní òun kò gbèrò láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC rárá. Tá ò bá gbàgbé awuyewuye nípa pé gómìnà Adeleke ó fẹ́ kúrò ní PDP kó sì darapọ̀ mọ́ APC kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé. Ìròyìn náà rèé ó ti kọ́kọ́ gbòde bí oṣù mélòó kan sẹ́yìn. Èyí kò mẹ̀sẹ̀ ìbí àwọn ọmọ ẹgbẹ́ PDP bí wọ́n ṣe ń yọwọ́ wọn tí wọ́n sì ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn ní ìlú Àbújá níbi ìpàdé ìgbìmọ̀ tó rí sí ibi tí àwọn ọmọ ẹgbẹ́ yóò dé sí síwájú ìpàdé àpapọ̀ ẹgbẹ́ PDP èyí tí yóò wáyé lóṣù tó ń bọ̀. Adeleke máa sọ wípé ọ̀rọ̀ mọ̀lẹ́bí ní rògbòdìyàn tó máa ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ẹgbẹ́ wa ó sì dúró digbí bẹ́ẹ̀ la sì ní àwọn ọmọ ẹgbẹ́ tó sì dúró rẹ́gí ní Nàìjíríà. Ẹ̀rù òbodò lọ́rọ̀ tèmi gómìnà Adeleke ló wí bẹ́ẹ̀. Ní tẹ̀síwájú àlàyé rẹ̀ gómìnà Adeleke sọ wípé àwọn èèyàn tó ń gbéròyìn pé òun fẹ́ di ọmọ APC wọ́n ń sọ bẹ́ẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ púpọ̀ tí òun ní nínú ẹgbẹ́ náà ni. Ẹni tí ojú rẹ̀ là dáadáa ni mí tí mo bá ní ọ̀rẹ́ nínú APC tí wọ́n sì pè mí síbi ayẹyẹ bí òde ìyàwó tàbí òmíràn mo máa lọ. Ìyẹn kò túmọ̀ sí pé mo darapọ̀ mọ́ wọn. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí èmi ni igbákejì alága ìpàdé wa tí yóò wáyé ní ọjọ́ 15 àti 19 oṣù kọkànlá. Mo sì dúró tọkàntọkàn bí ọmọ ẹgbẹ́ PDP. Èmi náà sì ni alága ìgbìmọ̀ tó ń rí sí ilé gbígbé nínú ẹgbẹ́ wa. Ó wá fi kọ́rọ̀ rẹ̀ pé kì í ṣe pé PDP nìkan ìní àwọn èèyàn ti ń fi ẹgbẹ́ sílẹ̀. Àwọn kò gbàgbọ́ nínú àwọn ọ̀rọ̀ funfun tó ń kárí ayé nípa ẹgbẹ́ náà. Adeleke wá ṣàlàyé pé ìpàdé àpapọ̀ PDP yóò máa so èso rere lágbára Olúwa. PDP yóò sì máa tẹ̀síwájú o. À ń ṣèpàdé a sì ń yanjú àwọn ọ̀rọ̀ wa lábẹ́nú. Ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni a kò fẹ́ kí ẹnikẹ́ni kó máa bá wa fi ṣúgà ata àti iyọ̀ sí i. Fúnra wa ìlà ń yanjú ọ̀rọ̀ ara wa a sì mọ bá a ṣe yanjú ọ̀rọ̀ wa. Bẹ́ẹ̀ ni gómìnà Adeleke bẹ́ẹ̀ ló kàdí àlàyé náà ló kàdí rẹ̀ nílẹ̀. Àdúrà gba Olúwa Tóyìn ló ń kàròyìn sí létí o láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe wò wá ẹ máa bá wa like ẹ máa share ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kẹ́ wá bá tẹ notification bell láti lè máa máa wo ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ wò wá o a kú iṣẹ́ àtàárọ̀ Ọlọ́run ó fi èrè sí iṣẹ́ mi àti yín o.